A kú dédé àsìkò yìí o. Èyí ni àkójọpọ̀ ìròyìn tó ń dé sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wole Comedy FM ní gbogbo àgbáyé. Àjọ INEC wọ́n rọ gbogbo àwọn ọmọ Nàìjíríà wípé kí wọ́n dákun kí wọ́n dábọ̀ kí wọ́n fi èdè ní kí wọ́n sì ṣẹ̀ṣọ̀ pẹ̀lẹ́ nítorí wípé a máa sún ọjọ́ ìbò síwájú ni kí rẹ̀ ni ó mú eléyìí wá nítorí ìdìbò tí wọ́n dì kọjá irú ti dàpọ̀ mọ́ ṣàpà ṣàpà ti dàpọ̀ mọ́rú àrórí àrídìí bẹ́ẹ̀ nìdí fúnra rẹ̀ bẹ́ẹ̀ ló ti parẹ́ mọ́ ara. Mo tún ṣí ewé kejì nínú ìwé kárí nǹkan gbọ́ èyí tó wà ní ọwọ́ mi. Ibẹ̀ ni a ti rí ọ̀gá àgbà Central Bank of Nigeria tí orúkọ rẹ̀ ń jẹ́ Dr. Eferemelefele. Ẹ wò ó bórúkọ ẹ bá ṣe yé eyín sí. Ó sọ wípé àjọ ètò ìṣúná owó cash or no cashless èyí tó ń bá orílẹ̀-èdè wa fà lọ́wọ́lọ́wọ́ ó ní kí àwọn tó lè wá nǹkan ṣe sí ó ní á tó December ọdún tí a wà yìí ń gbé kí a sì máa fi omi lò. àbí ẹ̀fẹ̀ bàjẹ́ kílẹ̀ fún mi lò. àbí wẹ̀rẹ̀ ń ṣe. àbí jẹ́ fẹ́ ta ebi ti fẹ́ lu ayé wọn fọ́. ayé abàjẹ́ olóògùn ni. ebi ti fẹ́ jí kádàrá olú ẹ̀ padà òun ní ká máa fún mi. Ẹ̀yin ará ilé bí a ṣe ń tẹ̀síwájú nínú ìròyìn wa. o fẹ́ tẹ̀síwájú tètè lọ gbé kiri wá wà á dáná sun wèrè. bí ìyá bá ti pọ̀ lápọ̀jù ó máa ń ya èèyàn ní wèrè. rílẹ̀ a tún fẹ́ sọ̀rọ̀ dálé lórí. mẹ́sẹ̀ ká sọ̀rọ̀ náà mọ́jọba ní. dábìlì lórí o ṣe ẹ bùsì. wèrè àṣírí tí ń sẹ́ ìdẹ́ wáyé. àkútúkútú ẹ̀ lọ́rọ̀ rẹ̀. Ẹ̀yin ará ilé ọ̀rọ̀ mọ́ oró ṣùgbọ́n ààrẹ wa Muhammadu Buhari sọ pé. sọ pé kí ni. àǹtí kílódé dákílódé ẹ tún fẹ́ wá pẹ̀lú òkè ẹ like ẹ comment ẹ share kẹ ẹ tún follow ṣẹgbọ́ ẹjọ́ tó lọ́hùn ẹni ẹlẹ́nu nígbà ṣe ń ṣe ẹlẹ́nu tẹ̀ ní jẹ́ ṣé ọwọ́ yín ẹjọ́ tó lọ́hùn ẹ bá ṣe máa ṣe sọ yìí ṣe wá rí bí tẹ́ ti mú tẹ́ fi ń ra dátà yìí Ọlọ́run ní jẹ́ kí bẹ́ẹ̀ kí jẹ́ gbogbo ẹ̀ àbí kí ló ní mo sọ. ẹ̀yin ará ilé o ṣé ẹ rí ìgbàkọ̀ ẹ̀kọ́ níwájú ẹlẹ́kọ̀ọ́ ní kọjú sí o irú wa kọjú sí yín o irú ọmọ irú àìkú bá lè ọ̀rọ̀ wa kọjú sí yín o ṣé ẹ rí ìyẹn á jèrè ìṣọwọ́ yín rere o ẹlẹ́lẹ́nu nígbà ṣe yín ṣe o ẹ láì Wole Comedy àwọn ọmọ wọn kì í ṣeré iṣẹ́ náà ń ṣe kò yí sí o à ń làágùn nítorí kẹlẹ̀ rẹ́rìn ẹ̀yin kan ní sunkún ẹ láì ẹ ṣíà kẹlẹ̀ comment ṣé ẹ rí Ọlọ́run á ràn yín lọ́wọ́ kò wà ní tán bẹ̀ Wole Comedy kò ní bàjẹ́. àti ṣé nítorí ẹ̀bùn bá ti ń láti ìlọ a ṣì wà ń bí ẹjọ́ ẹ láìpẹ́ bọ́ ẹ ṣe bá ti sọ yìí ṣe tó bọ̀ jù ẹ ṣe a nífẹ̀ẹ́ yín Wole Comedy one love.